ibo là ń lọ bàbá. àìsọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń wọ́tọ̀ ọdọ́kùnrin àìsọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń nù lè ìgbìrì létí ilẹ̀ lọ́rọ̀. bá ti ń dọ̀rọ̀ bí pé a ṣe kankan fún yẹn tá a gbẹ̀rín èyí sọ. èmi ò mọ̀ pé tó ní. ẹ máa ń gbọ́ ọ báyìí. sẹ́rí ọ̀rọ̀ obìnrin yìí ni ẹ̀dùn yẹn wá ọkọ rẹ̀ wọn àti ẹ̀ wọ́n máa ń bá mi sí omi ò tó èmi àti ẹ̀ sì ní ọlọ́rọ̀ ni wá. ọ̀rọ̀ yín gbọ́n á fọ̀rọ̀ lọ́wọ́ àbí gbé a lọ fún ọdún sọ̀rọ̀ pípa lẹ́ẹ̀kan òye mi. sẹ́rí èmi àti àjọ ń ṣe é síra àjọ ń pọ́ mọ́ ọkọ rẹ̀ wọ́n lérí pọ́kà kọrin nǹkan tí ó orin kínkínní kan báyìí àbí lúlù. ìdúró ni. ṣe bóun rèé. lórí pọ́kọ rẹ̀ lórí pé ń kọrin ọkọ rẹ̀ wà lówó. orin kínkínní báyìí náà ni. eré ọkọ rẹ̀ burú ni. ẹ̀yọ́ ọkọ rẹ̀ fẹ́ bàjẹ́ nígbà ọ̀ ń kọrin ní alóòfẹ́ lórí wo lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ ni wọ́n ti ń bi nínú. lórí wo lóyún ìwọ ń kọ. oníbẹ̀yìn ọkọ lè rà kó rà bàjẹ́ o. bẹ̀yìn ọkọ lè rà kó rà bàjẹ́ o. bẹ̀yìn àlè mi bá kú méjì kó sá funfun. bẹ̀yìn àlè mi bá kú méjì kó sá funfun o. bẹ̀yìn ọkọ lè rà kó rà bàjẹ́ o. orí tí mo kọ náà nù ó sì wá ranjú. ọkọ rẹ̀ sì wà nílé ọ̀hún gbégbá bí gbàgbọ́ ní dáná lọ́wọ́ ń pa ni ìwà ń kọ pọ́ fi ń ṣafẹ́. orí tó dáa lọ́kọ. ìwọ wá ní ìwọ ní ọ̀rọ̀ yín jọ ń wọ̀. àwọn àjọ ń wọlé. kí àlẹ́ afẹ́ ká ṣe fọ́kọ nísìn. tí ò pọ̀ púpọ̀ náà kẹta mú sin kún. èwo ni kò yé mi ṣé ká fún un lọ́rùn ló ń sọ ni ọjà ń ṣe báyìí. ẹ báyìí lọ́wọ́ bá mú yín ẹ̀yìn nù àníkẹ́ bá wa pa lójà fún bá tó dọ̀ yín ìbáwo lè yín. ìrọ ìgbẹ́ tí gbọ́ tiẹ̀ wọlé ń sọ bí méjì bá ṣe kíní kan kó fún ọ̀rọ̀ tiẹ̀ lè mọ̀kùn tó sọ ọgbọ́n tó. mo gbọ́ àjọ ọmọ wa ní bàbá tí ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀ bá wà lè pa bí a kẹ́ pásápásá yé bí a kẹ́ sọ́dà rọ. ẹ bá bá ti dókò rẹ̀ bí ìbá lè fi mọ́. ṣé pé ara rẹ̀ ó balẹ̀. ọ̀rọ̀ yìí o bàbá náà ó sì jẹun. ẹ ń jẹun. kí a ṣe àbí àmọ́ sí.